aku de de asiko yi o gbogbo eyin le fe wa ka kiri agbanlaye pata oju te fi wo wa oni fo be ti te fi gbo wa oni di lase di ma awa la o ma wa o eyin na la o ma ba to lori oro Rahman Adedoyin to ni eating hotel ti won dajo oku fun lana oun ni ani ka mo update wa lori e o ka fi to yin leti awon nkan to tun sele leyin yen te ba gbagbe en to je secretary Rahman Adedoyin yen arabirin Adesola Adedeji lana ngba ti won dajo ku fun awon meta kan pelu Abrahamani Adedoyin won si yonda eyan meji kan ni ko ma lo eyan meta ton ni ko ma lo won wa fi ejo arabirin yi eleyi to je secretary e won fi si eni eyan Adesola Adedeji ejo kini ile ejo wa da ni pe o so wi pe won o si lara awon to payan sugbon esun ti e to won fi jebi ni pe ohun lo dogbon si sipti titimoti nigba titimoti gba to sanwo sipti to fi sanwo ohun lo dogbon si o ja sipti yen kuro nbe lo to awon oga e lo pa lase o sugbon o ye ko ko fi to le se olopa leti pe nkan bayi bayi sele ai wa gberu gbese be ohun lo fa to fi je pe ile ejo wa da ni ewon odun meji sugbon nigba ti won da ni ewon odun meji ile ejo wa pa lase pe ewon odun meji ta won fun yi yo bere lati gba to ti wa lati mole leyi to tumo si pe taba wo gba ton si bere case Timothy o ti le ni odun kan awon ojo to ti lo koja ninu atimole won ti yo ku ninu odun meji to fe lo nkan to kun ti o fi pe odun meji ohun ni o lo lo ni ewon ti o se pada si ile ejeje tori pe ile ejo so pe ohun o si lara awon ti to payan leyin gbogbo eleyi ile ejo tun tesiwaju o leni ile ejo ni ijoba ipinle Osun won ti gbese le eating hotel to je ti Abdulrahman Adedoyin won ti gba lowo e e wo e ma je n tan yin o Olorun ni je ka rejo o awon adajo wa won gbianju pupo o won tin se bo se to ati bo se yo bayi ise ni won nu awara aludun pelu bo se nseto idajo lasiko ta wa yi itin oto e itin oto e ti Timothy Adegoke ku si ti won pa si ile ejo ti gba lowo Abdulrahman Adedoyin bayi won gbe fun ijoba ipinle Osun beni locks na ton fi gbe oku Timothy lo bi ti won lo ri bo ile ejo tun gba lowo Abdulrahman Adedoyin won gbe fun ijoba ipinle Osun atawon property e kokan na tini ile ejo wa so ni pe won na awon property e to ni awon ta awon fi ran awon omo Timothy Adegoke nile iwe titi won fi wo university ti won fi pari gbogbo akugba ton ba need owo nile iwe won property Adedoyin tawon ba ta tawon ma fi ran won nile iwe ti won fi pari ile iwe na
eleyi dun ma oyan nu pupo ri pe ohun ton je paya fun wa na ni pe awon mo kekere jojo loyi bawo ni won se fe keko bawo ni won se fe gbegbe pe looto awon eyan tin jade lotun losi ton so pe awon o dagba o awon dawo sugbon o dun mo wa pupo nigba ti joba afura re ti won gberu gbese yi lori oro ikutu pati moti seri pe awon adajo wa won gbianju o won gbianju pupo iru eleyi awon yoku ton sise bi be won le jawo tori pe ofo ti di meji bayi tori nkan te fi kuwo jo te fi wo oro aye kaakiri na ni tori pe dukia te fe ko jo dukia ohun ni owulo mo yi ko sanfani fun adedoyin ko sanfani fun mo e kankan e ri pe le aye ile asan ni be ile ejo ti pa lase o ipe ki awon olopa ko won ri pe Abdurrahman to je omo adedoyin won gbodo wo Abdurrahim won gbodo wa jade won gbodo wa ro im jade iyan ma adedoyin to ti salo lati bi ijo melo kan awon interpol ti sise lori e bayi awon olopa n gbianju o olopa n gbianju po awon adajo wa na won gbianju pupo ti adajo ba n lo bayi e ri pe ilu ya tubo da eleyi gan ni won pe ni idaju ododo inu wa du pupo tori pe ari idaju ododo gba abalaye mi oye yin abalaye mi oye yin idaju ododo ta n fe lori oro timoti adegokere atupe ta ri gba se mo pe Abdurrahim ta n soro eyi to je ma adedoyin ohun lo fi locks gbe oku timoti lo si inu gbori bi to lo ju si to lo ri mo o wa sa lo ngbo di wahala o sa lo lati gba ta n so yin o ti ri o sugbon awon olopa n sise lori e bayi o si da mi loju pe ko si bi to le wa lori ile aye yi towo ni ba to olopa ba se tan lati sise ah awon olopa nigeria won gbianju o ton ba fe sise won mo bo se sise won o si se debi pe ero ba yen gan pe ah ah o si n pa awon olopa yi o da e ba je nto yin olopa nigeria won gbianju pupo adupe fun ohun lori oro timoti adegoke ori pe aridajo ododo gba e wo tarabirin te n wo yi iyan adesola adedeji o je secretary adedoyin inu ohun na dun inu e dun nitori pe kini aimoye eyan lo ti ku lori oro ti o mowo ti o mese olohun ni je asise si o a si ni tenitika seri gba mi toro ba sele bayi tawon eni bi won yi ton ba pase pe to to ba so pere tin ba gbon kankan ta nipa oro to sele yi pe pa lawon pa o won hale money bo se fe so tele ko ni le so mo sugbon adesola adedeji ohun na lo ja pada roju gbogbo oro yi ohun lo jawo fun le ejo lo je ki le ejo mo pe bo se ri re o eru lo ba mi o lo je nsa lo mi mo ti mo fe se mo sugbon gba to ti jawo fun le ejo ile ejo ti fura si pe eleyi o mowo ko mo se looto ohun lo je kan foriji o be
ko si si lara awon ti won lo payan ise lohun lo se olohun ma ja sise gba wo to ba n gbo mi fun gba akoko e ma gbagbe lati subscribe ke sise agbugbo awon video wa won yi te ba wa ni kokan abomi lo te fe ba mi so e ba mi te ati ti se na bi comment section gbe patapata ni ma da yin lohun tori pe awa na la ma wa o eyin na la ma ba to ba se n lo si lori oro Timothy Adegoke mi ni ye fi toyin leti mi ni ye fi toyin leti itin hotel to je Adedoyin o ti lo bayi o je ba ti gbesele je ba gbesele patapata ni atawon properties e mi to ni ni bo mi na gbugbe pata ijoba gbesele ijoba je ko ye wa pe lasiko ta wa yi ko saye radarada awon case akoko to koko sele nigbati oloyin bola me tinubu gba joba leleyi idajo ododo akoko leleyi mo fe ka ma ka o tori ojo waju idajo ododo akoko leleyi to jade lasiko oloyin bola me tinubu iyen are wa tutun Rahman Adedoyin lejo ti pa lase pe kon lo pa koko fi si ewon odun mewa na leyin gba to ba lo odun mewa itan kon yege fun ohun na lo ba Timothy nibi to ran lo looto lawo yan kan bo sori ayelujara nibi comment section ni won so orisirisi pe o ye ki ile ejo foju anu wo Rahman Adedoyin ni e wa je nto yin isokuso patagba ni o tori pe eni ti Rahman Adedoyin pa ke se ran ke si wure omi eyan bi ti e na ni labi ofin eni ba si payan o di dandan ki won pa won na ni iwo temi eyan ba ti jo loju to wo pe ko je nkan kan iwo ni ma lo bi tohun na lo ka won family ti e ni o ma ke bi ta won Timothy na se nke ti won banu je ohun na ma lo be ko si life nbe nigba ta ba to setan ta je ki idaju ododo ma je joba lorilede ta wa yi igba yen gan la to gbadun ijoba awara wa eni ba se ohun ti o da e wo case file e e fun ni dajo to to ati to ye be awon ti won kowo ilu ti won kowo ilu na iye e ba ti mu te ri pe evidence wa pe eleyi owo ilu lu ko pamo e ma je o lo be e je ko jiya gbogbo property to si kojo e gba lowo e eleyi o je ko fawon mi to tun bo leyin oro Timothy yi idajo lori oro Adedoyin yi yo je ko fawon elomi ti won tun se ru e kaluku won o le to omo ba so awon eyan to ba rin niru iru wa buruko won yi te pe iwa yi lawon na wu yo je ko fun won abala ye mi oye yin o si kan ton je pe kon pa do eyan en to ba ti pa yan kon pa won na ni chike na wo to ba fe ku wo ni obodo pa yan iyan fun gbogbo eyin te n so pe o ye ki ile ejo ko foju anu wo en to ku ti ku oro palapala ti o dun leti en to ku ti ku ma ko family meji ngba won ba ti Adedoyin na tawon family na ba sunkun e kawon na o sunkun kawon bo se ri simu to buru nbe ade e ko lohun na lu to lu pa omi eyan ni ogun la kan ogun la ah eni o ba mo Timothy dada yo mo pe eyan ni Timothy Adegoke o
ogun nla kan lo je ninu family won ogun nla kan lo je ninu family won ogun nla kan lo je nilu Eruwa ogun nla kan lo je nile Yoruba iru eyan bayi le de kan de mu o si lu pa nitori pe won wa owo won wa oro aye nibo la nkuwo ohun lo nibo la nkuwo gbona lo aye ta ni ma bembe lo titi aye ta ni ma gbebe lo titi ta wa ntori e ta wa npayan ntori e ta npayan ntori ipo a npayan ntori agbara awon kan won yo bojumu iwa baje patagba ni eje ka ronu wa wo gbugbo eyin te nsiru se bayi eja won be ere ba ko ti o ba jawo iru eyi to sele si Rahman Adedoyin yi ohun ni o sele si o asiri lo te ni pe tu pelu asedumare to ba ko ti o jawo asiri o ni pe tu o awon wa palapala won yi o ti po lorilede waju be na no ma won kan on lo wu iri oku tori owo te ba si won won pe ra won ni afa kini kan won pe ra won ni pastor kini kan e wa to awon eyan je en ka awon eyan si wahala awon ko won yo bojumu awon wa baje won yi ke se ohun to bojumu olohun ran ba nikan ni fun ni lowo e je ka ni telorun pelu ohun to lohun ba se fu wa awon wa palapala e je afile adupo lowo ijoba wa o papa julo ni ipele Osun lori bosi si dajo oro timuti ti won da sibosiye busiye busiye ati busito adajo agba adepele ojo adupe fun yin pupo o oro yin o ni daro o agbo wi pe e ti fe feyinti ah anu olohun o ma ba yin awon omo ti yin na o ni kagba koru eyi ti timuti ko yi la seduare tori pe be se dajo yi inu ogbo mo Nigeria inu wa dun pupo inu wa dun pupo e tin je ka ma ni nireti pe orilede yi si le daju bayi lo en je ka ma nireti pe idaju ododo o si le ma sele lorilede yi gbogbo asakasa tawon olowo ma nda won ma so pe olowo se ohun gbogbo tan ìyà ni ọjọ mọtálíkà olówó sòun gbogbo tán orin burúkú yìí ẹ ti ń bá wa yipo inú wa sì dùn sí púpọ bó ló bá ṣe pálapàla tó ń wà tí ò bófin mu ìyá rẹ ó jẹ torófin bẹ́ẹ̀lù ta wà yìí bí tálíkà bá ṣe ohun tí ò da tí ò bófin mu ìyá rẹ ó jẹ torófin bẹ́ẹ̀lù ta wà yìí tọkọ wa bá ti balẹ̀ lórí òfin tari pe ofin ti dáàbòbò wa inú gbogbo wa ni o dùn gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń sá lọ sílùú òyìnbó tí wọ́n ń gbèlú òyìnbó ọkàn wọn ò balẹ̀ gbogbo wọn ló fẹ́ padà sílé ṣùgbọ́n ilé tí wọ́n fẹ́ padà sí wọ́n gbọ́dọ̀ rí pé ilé náà da òfin fẹsẹ̀ múlẹ̀ òfin dúró òfin ni nǹkan àkọ́kọ́ tó ṣe pàtàkì jù ìdí rèé tínú wa fi dùn síbẹ̀ ṣe ṣèdájọ́ Timothy Adegoke yìí ní tó fi bá ti ń ṣiṣẹ́ báyìí ìlú yẹn ó da ó pẹ́ ó yá wọ́n tó bá ń gbọ́ mi fúgbà àkọ́kọ́ ẹ má gbàgbé láti subscribe kẹ́ ṣiṣẹ́ gbogbo àwọn fídíò wọ̀nyí bó bá ṣe ń lọ àtùmọ̀ mú wá fún yìí o torí pé ṣe mọ̀ pé tán bá dájọ́ kú fún yàn ó kù sọ́wọ́ àwọn gómìnà wa láti sáyẹn.
abalaye mi o ye yin ti gomina o ba ti sign ko to bo wi pe e palagbaja un ni ti sise lori e o idire ti mo so pe a ma fi to yin leti bo ba se lo a ni dake e ma gbagbe lati subscribe ke si share gbogbo awon video won yi e se adupe o awa la o ma wa o eyin na la o ma